tọ́ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Gíẹ̀sì pátápátá nílé lóko àti ní ẹ̀yìn odi. Mo kí wa pé a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta. Àṣírí tí mo mú wá lónìí gbẹ̀tugbẹ̀tu ni, onígbẹ́rẹ́ tí a máa ń sín. Gbẹ̀tugbẹ̀tu onígbẹ́rẹ́ tí a máa ń sín. A máa ń sín sí abala kan délẹ̀, abala kan báyìí délẹ̀ òun la máa ń sin sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo sọ nínú fídíò mi kan pé àsìkò tá a wà yìí, àsìkò tí gbogbo wa gbọ́dọ̀ múra gírí ni, tá a gbọ́dọ̀ múra gírí la wà yìí, torí pé kọ́lọ́run kó ṣàánú fún wa. Èmi máa ń sọ nǹkan kan, gbogbo àwa tí a bá jọ jẹ́ ọmọ Yorùbá tá a jọ ọmọ kóòtù òjíire, tí a bá wá ń fi àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tá a fi ń bára wa jà, bí ìgbà tá a mọ nǹkan tá à ń ṣe ni, bí ìgbà tí a mọ nǹkan tá à ń ṣe ni. Yàtọ̀ sí pé bóyá wọ́n wá káyàn mọ́, wọ́n fẹ́ pààyàn, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan tí ò dá, kì í sẹ́yìn lẹ ṣe tí ò dá. Yàtọ̀ sí yẹn, bó ti pé láti máa fi àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá ká tún máa fi dojúkọ ra wa, tó sì jẹ́ pé àwọn tí ó yẹ kí á dojúkọ wà lọ́tọ̀ tí wọ́n ń pa wá ń pakúpa, kọ́lọ́run Elédùmarè kó ṣàánú. Mo dẹ̀ tún máa ń sọ kinní kan pé ẹni ìjà ò bá ní ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹni tí ìjà bá rí yóò mọ̀ pé kò tó lè pèrè ẹ̀ lọ́kùnrin. Mo tún máa ń sọ pé tí Ọlọ́run bá sọ pé àsìkò ẹ̀dá tó, kò sí irú oògùn tó wù kó ní. Gbogbo àwọn tó ti lo agbára náà ṣáájú wọn padà kú ní, eléyìí tí ò kú nínú wọn ó wọlẹ̀ ní bá a ṣe gbọ́ nínú ìtàn tí a sì rí bẹ́ẹ̀ ni. So ṣùgbọ́n ó dáa púpọ̀ kí a múra, torí pé àwọn bàbá wa ní oògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ọjọ́ kan pọ́njú yẹn kò sẹ́ni tó mọ̀. Ọjọ́ kan pọ́njú kò sẹ́ni tó mọ̀. Ọjọ́ tá a wọlé tá a ní jáde, tá a jáde tá a ní wọlé, kò sẹ́ni tó mọ̀. Nítorí náà, ṣùgbọ́n tí àsìkò bá tíì tó, tá a bá ní àwọn ìgbìyànjú kéékèèké tí ó wà lára, ó ṣeéṣe kó kóyàn yọ lọ́jọ́ tí ewu bá dé. Bẹ́ẹ̀ ni, ó ṣeéṣe kó kóyàn yọ lọ́jọ́ tí ewu bá dé. Nítorí náà, bàbá ṣe ń sáré owó, ẹ jẹ́ ká máa sáré agbára náà. Bàbá ṣe ń sáré owó, ẹ jẹ́ ká máa sáré agbára. Lóòótọ́ àwa ọ̀dọ́ ọ̀sìn yìí a ti bà nǹkan jẹ́ púpọ̀. Ìdí tí mo sọ pé a bà nǹkan jẹ́ púpọ̀ ni pé bí a ṣe máa fi àwọn nǹkan jàǹgbára àwọn bàbá wa, tá a sì máa fi ṣera wa léṣe láàmú wa kiri ilẹ̀. Whereas tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ ká máa fi ranra wa lọ́wọ́, a máa fi ṣera wa ní ìṣekúṣe ni, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ìwọ tó bá jẹ́ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjíire, o gbọ́dọ̀ mọ̀ pé àwọn nǹkan tó ní tó jogún bá yẹn láti fi lè ran ara ẹ lọ́wọ́, láti fi lè ran àwọn tó yí ọ ká lọ́wọ́, láti lè fi lò fún ìṣẹ̀dá ẹ níbi tó o ti jáde ni, kì í ṣe láti tún dákún wàhálà fún wọn. Kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ẹni tí ó dira tó fẹ́ lọ yan ọmọnìkejì jẹ, tó kádà tó kó gbogbo ẹ̀, ó fẹ́ lọ yan ọmọnìkejì jẹ ni, kì í ṣe pé bóyá ó sí ọ, kì í ṣe pé bóyá ó rò ọ, ó fẹ́ lọ yan jẹ ni, ó kádà ó kó kíní, ó tún mú oògùn, ó tún fi sára. Oògùn yẹn ò ní jẹ́ fún ọ. Kò ní jẹ́ fún ọ, torí pé ẹni tó fẹ́ lọ báyìí ó sì ọ kúrò ọ. Tẹ́ ẹ bá tiẹ̀ ní gbólóhùn aṣọ, kò tí ì tó nǹkan tó yẹ kó kádà kó kó kíní, kó fẹ́ lọ ka mọ́lé, kó fẹ́ lọ pa. Kò yẹ kó tí ì rí bẹ́ẹ̀ rárá. Ọlọ́pàá wà tán lè yanjú ẹ̀, àwọn àgbààgbà wà tí wọ́n lè yanjú ẹ̀ débi pé à ń kó kíní lọ ká mọ́nú ilé. So gbogbo nǹkan yìí lójú ti tèmi ó kù díẹ̀ káàtó, nítorí pé àwọn gan tí wọ́n ń dojú kọ wá, wọ́n wà lọ́tọ̀ tí gbogbo wa jìjọ ń parapọ̀ pé kọ́lọ́run Elédùmarè kó dákun kó ṣẹ́gun fún wa. Torí pé kò tí ì kàn wá, kò jẹ́ ká jákúnra. Àwọn tó ń kàn ó ń jẹ́ bànújẹ́ fún wa pé bí kíní yìí ṣe ń ṣẹlẹ̀ yìí, kọ́lọ́run Elédùmarè kó ṣàánú. Ẹni ìjọba ní sì ń pèrè ẹ̀ lọ́kùnrin. Àwọn tó wà nínú mọ́tò tí wọ́n ń lọ, tí wọ́n dédé dá dúró tán kó wọn wọnú igbó lọ, kí náà fẹ́ ṣe? Èèyàn mi kan ní last year mọ̀ ni, ẹnìyẹn náà gbọ́dọ̀ rí fídíò mi yìí, tí wọ́n ń lọ sí location ni, wọ́n ń lọ sí location ni náà dá wọn dúró, tí ó kéré mọ́lẹ̀ tí ń sá lọ ni, ó ń gbọ́rọ̀ òbọ̀n lọ ni, tí wọ́n ń fìbọn sìn lọ, tán ń fìbọn sìn lọ.
níbi tó ló ń lọ ìjọ́ kẹta àbí ìjọ́ kẹrin ló tó jáde síbi táwọn èèyàn wà. So ṣe mọ̀ ṣé wọ́n fìbọn sìn lọ yẹn ṣe lásán ni, kì í ṣe lásán. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo máa ń pe àwọn àṣírí kọ̀ọ̀kan ní pé ọwọ́ kan àdán tó bá kọwọ́ kan àdán, àdán ò fi rọgbàgì. Ọlọ́run Elédùmarè. Ṣùgbọ́n o tọ́lọ́run bá sọ pé ìjọ náà lẹ̀ ló jáde láyé, kò sí ìjọ náà ni ó lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jó nígbìyànjú kó wà lára in case of incasity, gẹ́gẹ́ bí àwọn eléèbó, àìmọjọ́ tá a jáde tá a ní wọlé. Àṣírí tí mo fẹ́ fi sílẹ̀ yìí gbẹ̀tú ni mo pè é. Gbẹ̀tú yìí apá kan délẹ̀ ni a sin sí ibi, a sin sí ibi, a sin sí ibi, a sin sí ibi kókó òdì ń bí, a sin sí ibi kókó ẹsẹ̀. Tọ́rọ̀ bá dojú ẹ̀ pé kò sí ọ̀nà àbáyọ mọ́, tá a wò pé kíní báyìí bóyá Ọlọ́run ó fàṣẹ sí fún wa. Kí lẹ́ bá mi wá ìbá mi wá ọwọ́ kèrègbè. Ọwọ́ kèrègbè yìí a fi wọn ọwọ́ wa títí dé ìgúnpá báyìí, a fi wọn báyìí títí dé ìgúnpá, a gé. Ọwọ́ elégédé a fi wọn ọwọ́ wa dé ìgúnpá, a gé. Ọ̀gá ayè, gbẹ́gi ìta gbangba, ẹja òjìjí ààyè, a fi ẹja yìí a mú. Ẹni tó wá fẹ́ bá wa ṣe yóò mú ẹja yìí a fọwọ́ mú sínú agbada, yóò fi ọwọ́ mú sínú agbada, yóò kó ewé apètè kí lé lórí kó tó wá kó àwọn kìíní ilé. A wá jó. Tá a bá jó tán, a wá bẹ̀rẹ̀ gbẹ́rẹ́ sísín mẹ́sàn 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 bí mẹ́sàn bí mẹ́sàn bí nbí kókó ẹ̀gbẹ́ báyìí mẹ́sàn, nbí kókó ẹsẹ̀ mẹ́sàn tó máa sún mọ́ra dáadáa. Tá a bá wáyé fi nǹkan rá, ká fi nǹkan rá dáadáa, ká má fi nǹkan rá ní pé rárá o. Ojú gbẹ́rẹ́ yẹn gangan á jẹ́ kó dìpù díẹ̀ o, kó wọ̀ dáadáa. Pẹ̀lú ògo Ọlọ́run tó bá wà lára ẹ̀, níjọ́ tó bá bọ́ ọ lójijì, níjọ́ náà ló mọ̀ pé ò láṣìírí lọ́wọ́. Níjọ́ tó bá bọ́ ọ lójijì tó kù ọ nìkan, níjọ́ náà ló mọ̀ pé àṣírí wà lára ẹ̀. O lè fojú dí báyìí ṣùgbọ́n tó o bá ṣe sára, níjọ́ tó bá kù ọ ló mọ̀ pé ọwọ́ kan àdán ni. Oògùn ló lọ́jọ́ kan pọ́njú o, orí ẹni ló lọ́jọ́ gbogbo. 0806148254072793348. Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò lórúkọ ti tèmi èké ọmọ Gíẹ̀sì tí mo jẹ́ aláṣẹ àti olùdarí ọmọ Gíẹ̀sì TV. Ẹ jẹ́ àmúra, ẹ jẹ́ àjò nígbìyànjú. Tẹ́ bá rí pé àwọn àṣírí tí mò ń fi sílẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí nǹkan ìjàngbara ni, wọ́n fojú dì kankan nínú àwọn nǹkan ìjàngbara. Àṣírí máa ń ran àṣírí lọ́wọ́ ni. Jẹ́ kó wà lára. Mo ti rí ọba tán dá dúró nínú mọ́tò, ó tìlú òyìnbó dé ni wọ́n sì dá dúró nínú mọ́tò. Ìbàǹtẹ́ wà lára ọba yẹn, gbogbo ẹ̀ wà lára ẹ̀. Wọ́n sì dá dúró báyìí tí wọ́n rí, wọ́n dẹ̀ sí kinní báyìí, wọ́n ń ọpẹ́rẹ́tì lọ́wọ́ ni wọ́n dẹ̀ sí báyìí. Wọ́n ní kó mọ̀ lọ, kó mọ̀ lọ, kó mọ̀ lọ, kó mọ̀ lọ, ó dẹ̀ kọjá lọ. Kò dìgbà tó bá tó sọ pé kó o lè kojú wọn tàbí pé kinní, níbi tí wàhálà bá ti ṣẹlẹ̀ tó lọ wọ́ọ́rọ́wọ́, gbígbà àdúrà ni. Níbi tí wọ́n ti lọ wọ́ọ́rọ́wọ́ yẹn àwọn ẹyẹ wọn nìyẹn náà pa, èèyàn méjì náà sọ pé pa nígbà yẹn lọ. So Ọlọ́run ó ṣàánú fún wa.